káalẹ́ o, ẹ ǹlẹ́ o ní gbogbo bíkíbi tí bá tún ti ń wò mí. Orúkọ mi ò yí padà, èmi ọmọ yín àbúrò yín Olúwafúnmiláyọ̀ Abọ́sẹ̀dé Justina náà ló tún mú ìròyìn bó ṣe ń lọ wá sí etí gbọ̀yìn. Ṣé ròyìn yín ní ká dẹ̀ pé báyìí àbí ká sọ pé a mú bó ṣe ń lọ wá. Torí eléyìí gan ojú ròyìn lórí pé mo mú wéètì. Ẹ̀rẹ́ rí pé ìjókòó mi báyìí kò ń ṣe ìjókòó just pé mo kọ̀ wá mo fẹ́ sáré wá sọ̀rọ̀, mo fẹ́ farabalẹ̀ sọ̀rọ̀ ni because wọ́n sọ pé tí oògùn ẹni bá dáni lójú èèyàn máa fi ń gbárí ni. Àwa wá àlógún bí báyìí ju pé ọ̀rọ̀ ẹnu lọ. Wọ́n máa ń sọ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá lè fẹ̀. Mo really kéré to that extent pé kí n má lè ro nǹkan tó dáa. And mo máa ń tẹnu mọ́ kinní kan. Mo ní lórí ètò bó ṣe ń lọ yìí ní orí ilé-iṣẹ́ wa Naija Today yìí. Èèyàn tó bá lè dá inú rò. Nǹkan tí mo mú wá fún wa lé ní kò pọ̀ rárá. Òun náà ló dá lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. But kò ṣe bàbá Ìjẹ̀ṣà gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Bí kò ṣe àwọn nǹkan tó jáde láti inú ọ̀rọ̀ yẹn. Torí tá bá ní ká wo ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí dáadáa báyìí nsìn. Àwọn oríṣiríṣi ilé tó ti dàrú pọ̀. Oríṣiríṣi ọ̀rẹ́ tó ti dàrú pọ̀. Oríṣiríṣi ìgbìmọ̀ tó ti dàrú ó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Èyí ló kọ́kọ́ fẹ́ mú mi dé ọ̀dọ̀ àǹtí Ìyábọ̀. Ẹ̀rí pé tá bá máa sọ lọ sọ́bọ̀ a máa kọ́ sọ pé àǹtí Ìyábọ̀. Ẹ̀yin náà ni ẹ̀yin ni orí tí gbogbo èèyàn kọ́ máa ń pè lórí ọ̀rọ̀ yẹn ẹ̀yin náà máa ń kọ́ dárúkọ ṣá. Kò wá ṣe pé bí a mo fẹ́ bu yín àbí bí a mo fẹ́ bu ẹnì kankan. Gẹ́gẹ́ bí mo yẹ sọ mo yẹ kọ́ dárúkọ mo fẹ́ bá àǹtí Ìyábọ̀ sọ̀rọ̀ àwọn èèyàn máa wò pé fún mi tún ti dé àǹtí ìṣá dáràn lọ́wọ́ ẹ̀ rárá. Because from the start èmi like bí àǹtí Ìyábọ̀ ṣe come out. But tá bá ní ká wo ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn like bí wọ́n ṣe come out. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n dé stage kan wọ́n ti ń overdo bí orúkọ church wa kan Jehovah overdo. Àṣejù ti wọ̀ débi pé àwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ ra wọn pé ṣé nǹkan míì wà ńbẹ̀ ni. Irú gẹ́gẹ́ bí èmi náà nísìnyí ìgbà tí mo wo fídíò débi kan mo ti ẹ̀kọ́ cope bàbá tó dé stage kan we were like ṣé nǹkan míì wà ńbẹ̀ ni. A wá rí wípé energy tí wọ́n put nínú bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan yìí this similar thing tó tiẹ̀ tún wọ́n sì jù lè lọ nínú fídíò a rí pé okay molestation bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe assault rape kìíní kan but nínú fídíò a rí molestation but eléyìí tó ṣẹlẹ̀ sáǹtì Ìyábọ̀ kò ń ṣe molestation it's original rape tẹ́yìn fúnra yín máa ń sọ tẹ́ máa fún wá sọ tẹ́ máa fi advice sọ tẹ́ máa ṣe wò tó yẹ pé a feel fún yín but a rí pé energy tẹ́ lò sórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí ẹ lò sórí àwọn tí kò ṣe pé bí ẹnìkan sọ pé ẹni tó ṣe nǹkan yìí fẹ́yìn ẹ lò sórí àwọn tó ṣe nǹkan yìí fún yín òun ló jẹ́ káwọn èèyàn bá yín fojú sí tó dẹ̀ di pé ó di ńlá ibi tẹ́ tí wá ṣe mistake tó jẹ́ kí gbogbo àwọn èèyàn máa come fún yín including me òun ni wípé tẹ́lẹ̀ ìbá sọ̀rọ̀ ẹ fẹ́ dáhùn títàn bá sọ̀rọ̀ ẹ fẹ́ dáhùn ẹ tẹ́ fẹ́ anybody dún ìyẹn lọ bẹ́ẹ̀ so mi ò wá láti wá bu yín sister Ìyábọ̀ mo mọ̀ pé gbọ́ fídíò mi tí mo ṣe láti ṣe mo mọ̀ pé máa ń rí but mi ò wá láti wá bu yín because on my TikTok gangan torí ẹ mọ̀ pé amọ́ra wa ní TikTok èmi náà máa ń sọ lápàbí kan ẹ̀yin náà ẹ right because lóòótọ́ abiyamọ ni gbogbo wa kò sẹ́ni tó máa rí nǹkan tó ṣẹlẹ̀ yìí tó bá sọ pé òun fẹ́ support nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe but the case is in court if the court find him guilty he should face it that is just about you and again àǹtí Ìyábọ̀ wọ́n ní èébú kíní kan ní ti ahun àlọ́ ní tàbọ̀ ẹ̀ àná ẹ̀ àbí ẹ má bínú ẹ mọ̀ pé ó máa mi kí n máa sọ òwe but at the end of the day mo máa padà ń fuck up náà ni but ó ti yé yín ẹ̀yin tèmi gbogbo ẹ̀yin tèmi. Ẹ wo nísìn kéèyàn kan dúró pé òun fẹ́ fi ẹgbẹ́ tòun kan ṣẹlẹ́yà either the person fucked up or not. Kéèyàn kan wá dúró pé kíní ìwọ̀ntúnwọ̀nsì lèèyàn ń ṣe nǹkan. Èèyàn tó wá dúró pé òun fẹ́ fi ẹnìkan ṣẹlẹ́yà ṣe mọ ẹ̀sìn tó ń dúró dòun náà. Ó possible tó bá jẹ́ wípé ẹ̀yin ò ṣe nǹkan tẹ́yin ṣe fún Bàbá Ìjẹ̀ṣà yẹn kí ọ̀rọ̀ ẹ̀yin àtọ̀rẹ́ yín ọmọ British àbí ọ̀rọ̀ ọmọ British àbí kí ló ń pè wọ́n kó má rí bó ṣe rí. Ó possible káwọn kó jáde gan káwọn èèyàn má tiẹ̀ wo bẹ̀. Ó dẹ̀ possible káwọn èèyàn wo bẹ̀ gan kó jẹ́ pé ẹ̀yin làwọn èèyàn máa dúró tí káwọn èèyàn dẹ̀ máa stone lady yẹn. But nítorí nǹkan tẹ́yin náà ti ṣe síwájú ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Anyway, kò sí problem, nobody is perfect.
because I'm sorry, because our video yín tá dé ń wò recently by ẹ ti gentle gan, ẹ ti bomi tútù mu. Even gbogbo bẹ́ẹ̀ yín ṣe acting yín tẹ́ ń try láti ṣe kíní tó, tẹ́ ń try láti ṣe pé bóyá kò sí lára yín tó, it shows in your face that you really feel sorry. It shows truly nínú ojú yín báyìí, nínú gbogbo video tẹ́ ti ṣe láti gbà tí gbogbo àwọn èèyàn ti ń come fún yín, tẹ́ ti calm yẹn. Lóòótọ́ yẹn ṣe bí pé strong yẹn ṣe gbogbo ẹ̀, but my dear sister, ó show nínú ojú yín débi pé àánú yín ti padà tún ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ pé ìyá ó ti feel sober. And later on, we thank God that ẹ come out fúnra yín, ẹ sọ pé gbogbo àwọn tẹ́ bá ṣẹ̀ kó má bínú. Either you say it one way or the other, or bóyá ẹ direct ẹ sí tampan, or ẹ direct ẹ sí kìnìkan. You said sorry, and which means a lot to people out there, including me. Auntie Iyabo, ìyẹn lọ bẹ́ẹ̀, I love you. Mo lọ mo bọ̀, mo wá débi ọ̀rọ̀ tampan. Ó padà possible kí n tún padà tún sọ̀rọ̀ sí yín díẹ̀ ní orí ọ̀rọ̀ tampan. Auntie Iyabo, ẹ ní bínú ni o, ẹ ní bínú ni. Ẹ wọ́n kọ́ máa sọ pé tágbàlagbà bá ti ṣe láńgbá pé èèyàn àwọn ọmọ kékeré náà kì í ṣe kinní kan. So ẹ̀yin náà ní bínú ni, ẹ̀yin náà ti ṣe bẹ́ẹ̀ sáwọn tó wà wájú. Èèyàn dẹ̀ kí n underrate anybody, because ibi kan náà lẹ́yìn náà ti bẹ̀rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tampan ò ṣe tampan. Nísìn wọ́n fún yín ní wọ́n jẹ́ kẹ́ face penalty pé yes, àwọn exist. My dear sister, without this Yoruba of a thing, Nollywood this thing, ní mọ̀ yín. Ta ló mọ̀ yín pé ẹ̀ ń jẹ́ Ìyábọ̀jọ́, bóyá Ìyábọ̀jọ́ kan wà níbì kan. Ṣebí nínú Yorùbá kìíní ilẹ̀ ti come out. Ẹ̀yin lóhùn, tẹ́ bá ti ń para, tẹ́ bá ti ń bínú, ẹ máa mọ̀ bẹ́ẹ̀ máa ṣe, ẹ bá máa react. Ẹ wo gbọ́ ọ̀rọ̀ yín gbà yẹn, ẹ máa ta lé yín ni, ẹ máa ṣe kíní kan ni. Ẹ ti sọ nínú fídíò yín kan last time, ẹ ń sọ fún Yomi Fabiyi wípé kó lọ mú fídíò ibi tẹ́yin sọ pé yín máa pa bàbá Ìjẹ̀ṣà jáde. You said it. Wọ́n dẹ̀ padà bá yín yọ fídíò yẹn jáde àbí tẹ́ wà níwájú police, ẹ máa pa sílẹ̀ lẹ̀ bíbá yín ni pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àbí bóyá àwọn èèyàn yín tó kù tẹ́lẹ̀yìn àbíamọ bí pàwà náà bímọ rí. But all the same, ẹ wá wo nísìnyí àwọn ìpín yẹn wá fi hàn yín pé báyìí làwọn ṣe jẹ́. Lóòótọ́ ẹ̀yin ò tiẹ̀ really sọ̀rọ̀, because ẹ̀yin náà mọ̀ pé èsì ọ̀rọ̀ yín lẹ gbà. But my dear sister, ṣé lápá bẹ́ẹ̀ nǹkan tí mo fẹ́ ní fún yín ni wípé odò kì í gbàgbé orísun ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, tẹ́ bá rí pé ẹ̀yin nìkan náà ní lọ́tùn, ẹ̀yin nìkan náà ní lósì, ẹ̀yin kan náà àti secretary yín ẹ ti dàrú báyìí, ẹ̀yin kan náà àtọ̀rẹ́ yín Britico àbí British, ẹ má bínú, èmi ò mọ̀ nítorí mi ò mọ̀ wọ́n rí tẹ́lẹ̀, ẹ̀yin náà ọ̀rọ̀ yín ló jẹ́ ká mọ̀ wọ́n rí. Ṣé rí pé ògo yín ó tún tàn wá àwọn nǹkan tó yẹ ká ọ̀pọ̀lọpọ̀ máa mọ̀ àwọn míì rí. So nísìn ẹ ti jẹ́ kí gbogbo ọ̀rọ̀ kó rí gbàràgbàrà, gbogbo ò tí ẹ yéèyàn. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ máa bínú tẹ́ bá ti ń bínú, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ máa mọ̀ bẹ́ẹ̀ máa ṣe. Ṣé ti gbọ́? Ọlọ́run á wà pẹ̀lú wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Sister Nkechi Blessing, ó ga o. Yàgì mo ìsọfà Aunty Iyabo, odò kí ń gbàgbé orísun ẹ̀. Àwọn Yorùbá industry yìí ló gbé yín débi tẹ́ dé tó jẹ́ ká mọ̀ bí tẹ́ dé. Èmi ò tiẹ̀ mọ̀ but wọ́n ti padà jẹ́ ká mọ̀ yín nìyẹn, a dẹ̀ mọ̀ yín. But èwo wá ní wípé issue wá ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ti ń ṣe ẹgbẹ́, tẹ́ ti belong to a particular association. You should know that tẹ́ bá fuck up, ó máa treat fuck up yín níbẹ̀, no matter what. And so ẹ ń ṣe minor. Tẹ́ bá sọ pé ẹ ti ṣe kíníkan normal. Gbogbo àwọn tó jẹ́ àwọn tó ṣiṣẹ́ tíátà wọ́n mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pé wọ́n máa fi nǹkan báyẹn lọ wọ́n. Ìgbà tí bàbá Ọlọ́fà náà sọ ní 3 days ago, ẹ fẹ́ kan bàbá yẹn mọ́gi. Sister Kemkem náà oríṣiríṣi ló ń ṣe. Èmi ti comment sórí kíní wọn, pàdé yẹn block kíní, gbogbo àwọn èèyàn bú wọn sí wọn block on ti comment section. So ẹ jọ̀ọ́, lánàá lórí pé bóyá wọ́n kọ́ sọ pé nǹkan báyìí ó tán fún yín ní pókè o suspension kíní kan, kò tí sí update tẹ́ ti ṣe, kò tí sí èbú tẹ́ ti bù, kò tí sọ kọ́ tẹ́ ti sọ tán sí wọn. No, tá bá ń ta máa tọ́ ni, torí tá bá tọ́ ó máa dẹrun nídìí. Who knows you? Nkechi Blessing, gragra yẹn ti pọ̀ jù. Okay, ẹ nídìí àbí ẹ máa ṣe kíní. Àwọn kan ní jù yín lọ. Okay, I think act English movie because I heard a lot, and the way you are even doing. Àwọn kan ti ń ṣe movie before you. Tá dẹ̀ rí wọn mọ́lé ni. Kò ń ṣe fún ko àwọn mi ti kú, àwọn mi dẹ̀ wà tó yẹ pé wọn exist mọ́. So
dẹ́ẹ̀dẹ́mìrà họ àwọn Ìgbò ló máa ń sọ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ àwọn Arabic tàwa bíbá ìlú Mọ́sírì tàwa wọ́n á ní ṣùwáyà buraha mọ́mọ́ buraha kí ló dé gragra yìí náà ni lórí kíni Instagram ẹ̀ tẹ̀ járí mú mi torí pé wọ́n ti fún yín ní penalty by then you have to like níṣẹ́ kan tẹ̀ gbà pé sí ta ló jẹ́ kí àwọn ẹ̀ máa fi ẹ́ ṣe ambassador àbí kó máa pè ẹ́ sọ́tún sósì who are you? Who know you? Okay, lórí English movie tẹ́ ń ṣe kẹ́tọ́ dé kíní torí mo rántí first movie nínú Yorùbá kíní yìí náà ìdí yìí ni ẹ fìdí wọlé so tẹ́ bá gbẹ́rù tó wà lẹ́yìn táwọn bàbá tó bá yẹ pé kíní ọkùnrin ni wọ́n ń ṣe áńgẹ́lì so ní sọ pé torí pé ẹ sọ pé máa táṣìírí ẹnìkan kíníkan kí lè fẹ́ sọ ń pa wọn ẹni wọ́n la yín àbí wọ́n tó sí kíníkan ẹ̀gbà irọ́ ni wọ́n ti jẹ yín ìyẹn ò mí ìran obìnrin ló ń ṣe kíní ṣé gbogbo bí tẹ́ délé ní gbogbo skin gbogbo kíníkan gbogbo aṣọ everything ṣé iṣẹ́ ọwọ́ yín lẹ fi débẹ̀ ni ẹ wá ń yàbù wọn ẹ wá ń ṣe gbogbo ẹ̀ must you update to abuse them to bully them when you are doing English movie who knows you that's what 5% people tẹ̀ mọ̀ yín gbà yẹn nígbà tó di pé wọ Nollywood kan ló di pé àwọn èèyàn mọ̀ yín tán ni tó di pé wá di nǹkan tẹ̀dá lórí Instagram lẹ́nu ó dẹ̀ ń bá Tóyìn Àyìnmákù rìn ẹ̀dẹ̀ fi wá jọ wọn Tóyìn Àyìnmákù látijọ́ tí wọ́n ti ń bu tán ti ń sọ tọgbẹ̀ tán ti ń ṣe gbogbo anything tó ń kó face àti Fúnkẹ́ Akíndélé àwọn sista méjèèjì yẹn I've never seen them come out nǹkan tó kọ́ bá sista Ìyábọ̀ mà nìyẹn pé wọ́n come out wọ́n dáwọn èèyàn lóhùn pé wọ́n ń dá sí nǹkan wọn farabalẹ̀ nǹkan tó máa kó bá sista Ìyábọ̀ nìyẹn títí àǹtí Ìyábọ̀ wà kọ́ yín lọ́gbọ́n ó tún wá ń bá sista Tóyìn rìn you don't even learn from her you will now just update and do anyhow gbogbo wọn fún ẹni kíní kan even at yesterday even at today location kíní kan you don't have time for them you don't kíní kan you just write all rubbish on your page and àwọn kan wà ń bẹ tán máa kan thank you sister ó pọ̀ kíní kan torí kíní torí ilé èso tẹ kó sẹ́yìn. You think you got it all. So you think you can talk to them anyhow. Àwọn tó mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀. Anyway, your gragra is too much. Ẹ jọ̀ọ́, calm down. Even though if your fiancé is with you, like normal, èèyàn téèyàn fẹ́ ó máa ó lè dúró tíyàn nírú nǹkan bẹ́ẹ̀ ó normal, but ẹ dínkù díẹ̀díẹ̀. Ẹ rántí ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ rántí báwọn ibi ìṣẹ̀jẹ̀ ẹ rántí nǹkan tán contribute kẹ́ tó débi tẹ́ dé táwọn kan bá ń pè ifá ambassador ní àwọn ikọ́ lọ́ gbé yín débẹ̀ ni. Anyway, it is well. Mo fẹ́ padà sórí ọ̀rọ̀ Sister Bukky Black. Sister Bukky àwọn èèyàn sọ pé kí ló dé tí Sister Bukky Black come tó wá ń ṣépè tó ń sọ kinní kan tó ń sọ gbá tó ń sọ àgbọ̀n rárá. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ sí tí ìyá ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀ tí Sister Bukky come out tí Ìyá Bójó come out fún wọn padà ìgbà yẹn tó yẹ pé àwọn èèyàn ti come out fún wọn àgbà yẹn Sister Bukky kan ṣe kí ni wọ́n kàn calm wípé kí àwọn jẹ́ kí gbogbo ọ̀rọ̀ kó lọ kí bàbá Ìjẹ̀ṣà kan grant ẹni bail náà kó tó di pé àwọn máa wá dá àwọn tó ń bú àwọn lóhùn ni but nǹkan tó ṣẹlẹ̀ ni pé I think people don't understand bail yàtọ̀ sí pé bóyá ẹjọ́ ti tán ní court. Some people don't actually understand. And then kéèsì yìí mo ṣe ń bọ̀ lórí ọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà àti secretary. Kéèsì yìí tí mo bí tó fẹ́ end sí. Kéèsì yìí gùngàn. Àwọn kan sọ online wọ́n ní bóyá bàbá Ìjẹ̀ṣà ní nǹkan kan tó ń ṣe tó fi múnú Ọlọ́run dùn. Ó jẹ́ káwọn èèyàn dìde sí tó yìí. No. Or maybe I should say yes, mi ò síbẹ̀, mi ò ṣọlọ́run. But Aunty Ìyábọ̀ ló fẹ́ ọ̀rọ̀ yìí lójú débi báyìí. Another thing is that nígbà tí àwọn èèyàn bú Sister Bukky Black àwọn wá fẹ́ gbé congrats wọn níbẹ̀ lọ́wọ́ ṣe wọn come out Aunty Bukky bẹ́ẹ̀ lélẹ̀ kò ṣe pé bẹ́ẹ̀ ẹjọ́ ti tán ó ti yẹ kẹ́ ṣì ní sùúrù díẹ̀ kẹ́ jẹ́ kẹjọ́ tán rárá kẹ́ tó di pé fẹ́ come out but ó ti ṣẹlẹ̀ mo understand pé nǹkan tán fi kàn yín ó dùn yín gan lẹ fi come out lẹ fi ń para but ẹ̀yin tẹ́ ti lè mú sínú láti gbà tí wọ́n ti bú yín tí ó gbọ́rọ̀ ẹ̀dẹ̀ fi lọ́tẹ́ fi wá ń dúró pé kí wọ́n grant bàbá Ìjẹ̀ṣà níbẹ̀ ó yẹ kẹ́ dúró kẹjẹ́ kẹjọ́ tán náà. Now
bail kò jẹ́ wípé wọ́n fi wọ́n sílẹ̀ pé kán ní free movement kán wà nílé kán máa wá jẹ́jọ́ ni ẹ̀yin náà ṣàrí pé ó take long time kán tó grant wọn nítorí pé wọ́n fẹ́ wà sure of many things kò tí mean pé bóyá bàbá Ìjẹ̀ṣà ò tí guilty àbí ó ti free no so ẹjọ́ ẹ má jẹ́ ká mix ẹ̀sìn gbogbo ata ń dùnnú gbogbo ata ń sọ pé bàbá Ìjẹ̀ṣà kìnìkan tá ń dùnnú fún pé ó grant ẹjọ́ ẹ má jẹ́ ká dùnnú jù ọ̀rọ̀ ti wà ní court tó bá find ẹ pé guilty he is going to face it so ẹ má ti jẹ́ ká dùnnú jù gbàtà lè ṣe máa dùnnú pé everybody máa come ẹ pé gbogbo bóyá dùnnú kìnìkan mi ò tí come out mi ti sọ̀rọ̀ lórí ẹ̀ because kò tí wọ́ ti pé bóyá fẹ́ máa dùnnú lé lórí because àti mọ̀ bí tẹ́jọ́ ń lọ so lápá another thing tí mo tún wá fẹ́ sọ ni pé bàbá Ìjẹ̀ṣà gangan lóòótọ́ a rí pé okay ẹ̀ṣẹ̀ tẹ́ni yìí ṣẹ̀ ó yẹ kán grant ẹ̀ níbẹ̀ wọn grant ẹ̀ níbẹ̀ okay títí Ìyábọ̀ Òjó pọ̀ títí kinní kan ṣe igbá àgbọ̀n ló jẹ́ kó máa fàjà but ká sọ pé ká wò ó gẹ́gẹ́ bí àwọn evidence kọ̀ọ̀kan àwọn kọ̀ọ̀kan oríṣiríṣi tó ń jáde normal gẹ́gẹ́ bá ṣe rí gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ tá everybody ń sọ bàbá Ìjẹ̀ṣà flex but ó normal ọkùnrin máa ń flex kò ṣe bàbá Ìjẹ̀ṣà nìkan ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń flex but just that nǹkan yẹn bó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ kékeré okay either àwọn set up o either àwọn set up o either ti bóyá nǹkan ni bóyá nǹkan ṣe ṣẹlẹ̀ ìyẹn ò mean but at least ó molest ọmọ kékeré or bóyá whatever the case may be ó ti wà ní court so gbogbo ìdùnnú gbogbo kíkọ ẹ jẹ́ ká calm down tó bá find ẹ̀gún tí ó máa lọ because nǹkan kan padà rú mi lójú secretary bàbá Ìjẹ̀ṣà nísìn ní along the way because ọdún mi ti fẹ́ sọ mo ṣì ń observe because mo ní nọ́mbà secretary bàbá Ìjẹ̀ṣà mo ta sí wọn mo try láti bá wọn sọ̀rọ̀ ọdún mo ti kọ́kọ́ fẹ́ bú wọn wọ́n padà calm wọ́n bá mi sọ̀rọ̀ wọ́n ṣe normal mo pa bí òwe bóyá normal gbogbo fídíò tí mo ṣe wọ́n rí mo ṣe kíni gbà tí mo dẹ̀ rí pé ẹni yìí comply mo ṣe kíni mo gba nọ́mbà wọn mo add wọn ní WhatsApp but time yẹn ó bọ́ sí time tí wọ́n ti release bàbá Ìjẹ̀ṣà on bail mo ti really fẹ́ ṣe much but still nǹkan kan rú mi lójú nínú ọ̀rọ̀ secretary bàbá Ìjẹ̀ṣà because tá bá ní ká wo voice note tí secretary bàbá Ìjẹ̀ṣà tó jáde nígbà yẹn nínú voice note yẹn wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n ti lọ bá àbúrò wọn àbọ̀mọ wọn ní mo ti ẹ̀rí lè rántí báyìí ó ti lọ bá bàbá Ìjẹ̀ṣà tún lé ṣe rí bàbá Ìjẹ̀ṣà sọ pé wọ́n bá mi tún lé ṣe ó lọ bá bàbá Ìjẹ̀ṣà tún lé ṣe bàbá Ìjẹ̀ṣà ti ṣe kíni ó ti ṣe fún rí ó ń sọ nínú vn tó ní gbogbo alágbọ́ kò ṣe pé èmi mo ẹ̀ṣẹ̀ ń sọ nígbà bàbá Ìjẹ̀ṣà ṣe kíni ó rè pọ̀ mọ́ ẹ̀ but because there is no any evidence kíní kan nígbà tó mọ ẹ̀ dẹ̀dẹ̀lé àwọn fúnra wọn pa mọ́ra but nǹkan tó wáyà mí lẹ́nu ni pé why tí ó jẹ́ pé màtọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà wá ṣẹlẹ̀ she's also coming out fighting for bàbá Ìjẹ̀ṣà and at another time she went to Princess talking with Princess giving Princess many I don't know many VN in the DM like evidence nǹkan tó lélẹ̀ ẹnìkan náà sọ báyìí so àárín yẹn ò yé mi and nínú another VN tó tún jáde nípa secretary bàbá Ìjẹ̀ṣà àti bọ̀bọ̀ kan báyìí kan jọ ń sọ̀rọ̀ bóyá ọjọ́ iṣẹ́ fún bàbá Ìjẹ̀ṣà bọ̀bọ̀ yẹn sọ pé òun ò lè fi ajá lé tòun sílẹ̀ pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà okay woman yẹn sọ wípé òun gan gbèsè lẹ́yìn tẹ́lẹ̀ ni òun gan ní gbèsè lẹ́yìn mọ́ òun gan rẹ̀ láti bá tiẹ̀ jẹ́ torí òun kọ̀ mú mọ́ra ni kíníkan ni even nínú VN tá gbọ́ yẹn lórí fóònù yẹn ló ṣe ń jẹ́wọ́ fún máàlù yẹn gan pé ó ṣe báyìí fún ọmọ abẹ́ tòun kan kíníkan ọmọ tòun àbí bóyá àbúrò tòun ni I don't really get bóyá ọmọ ẹ̀ gangan àbí bóyá àbúrò wọn okay ìyẹn lọ bẹ́ẹ̀ a sì padà assume pé okay o secretary bàbá Ìjẹ̀ṣà náà ti come out báyìí o kíníkan just like 2 weeks before the kíní tó di pé kíní come out ó tún di pé secretary bàbá Ìjẹ̀ṣà tó bẹ̀rẹ̀ sí ní já fún bàbá Ìjẹ̀ṣà padà this is game I don't understand now the point is that ṣé wọ́n sanwó fún secretary bàbá Ìjẹ̀ṣà pé sọ báyìí ni àbí secretary bàbá Ìjẹ̀ṣà nǹkan yẹn ń jó but ó tún hold àbáwọn kan ló ń I don't understand this is manipulator spirit as in it's confusing like she's doing like a chameleon if you want to stay one place let us know this is where you belong
If you want to stay the other side, let us know this is where you are standing. If you want to be in between, let us know. Not today or tomorrow or see next year. Iwájú kíní kan. Why? So I don't get. Mo wo àwọn TikTok video ẹ̀ kan ton sunkún ṣe gbogbo ẹ̀ justice for Baba Ijesha. Kíní kan for Baba Ijesha. But àwọn VN yẹn jẹ́ kí n bẹ̀rù ayé ń pé ha. Then lẹ́yìn yẹn ton to grant Baba Ijesha kíní. Still recently she's still posting Baba Ijesha. Oh, sorry boss. Quick healing. God will strengthen you. Kíní kan. So I don't really know where she belong. So irú àwọn èèyàn báyìí wọ́n ní láti mọ̀ kí ló ń ṣẹlẹ̀. So ẹ má jẹ́ ká tí ìyọ ayọ̀ jù. Tó bá yẹ pé secretary náà nìkan tó ń ná bò ní tó padà fẹ́ come out náà kéèsì fi ń worst sí ni. So ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì. And then ẹ̀yin tampan gbàtàbà ọlọ́fà náà sọ last time wọ́n ń dóra wọn ṣe kinní kan. We were like èmi ò against the customer yẹn sọ because òótọ́ ọ̀rọ̀ tó korò ní àwọn èèyàn fẹ́ gbọ́ ni. Because kí ọba yẹn tó sọ pé wọ́n ń ṣe kinní kan ní tíátà gbogbo wa la mọ̀ kódà àìmọye tá a bá fẹ́ lọ láti gbé nǹkan á ní pé àìmọye ọkùnrin tí ò lè fẹ́ ni tó bá ń ta àìmọye oríṣiríṣi. So kò ṣe tuntun pé wọ́n ń bá wọn ra wọn sùn àbí wọ́n ṣe nǹkan kan nínú tíátà kìíní no be today. So but ẹ̀yin bàbá náà nígbà tó jẹ́ pé ẹ ti mi understand nígbà tó jẹ́ pé ìwà yìí náà normal kì í bọ̀ fàyọ ń bí báyìí òun ló jẹ́ káwọn àwọn obìnrin tán àwọn ọmọbìnrin tó hàn tó àwọn ẹgbẹ́ ọmọ yín wọ́n máa rin yín fín iṣẹ́ yín yìí ẹ ṣáà ń gbìyànjú jù wọn lọ bọ̀ torí pé àwọn jóbìnrin wọ́n ní nǹkan tán lè fi gbà ju ẹ̀yin lọ lọ́n ṣe ń glò lọ́n ṣe kíní. And then Baba Latin ó ga o Mr. Express ó ga gan ṣé ká wá sọ pé ẹ̀yin lẹ fún Bọ̀dọ̀ Ọdúnládé ní pé kó má sọ̀rọ̀ ní àbí báwo mi understand Bọ̀dọ̀ Ọmọga Ìṣẹ́gun ẹ̀yin náà ẹ̀ tí ẹ̀ san kankan lórí ọ̀rọ̀ yìí Mr. Latin dẹ̀ come out wọ́n ní kò belong sí Tampan meanwhile ẹ ti gba 100,000 owó pé ọmọ ẹgbẹ́ Tampan. And then gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ fún Nkechi Blessing àti Iyabo Ojo ní penalty ẹ̀dẹ̀ rí nǹkan sọ sí yẹn ẹ̀dẹ̀ rí nǹkan sọ nípa yẹn ẹ̀dẹ̀ rí nǹkan ṣe kẹ́tẹ́ wọ́n tẹ̀ pé náà nǹkan báyìí tí bàbá yìí sọ ò dáa báwọn èèyàn tẹ̀ ṣe ń sọ tó. Anyway no need pé bóyá ń sọ sórí here we believe that ẹ ti máa caution wọn one way or the other but sir Mr. Latin gẹ́gẹ́ bí ẹnìkan kú sọ lánàá ní gbogbo fíìmù yín tẹ̀ máa ń ṣe náà ẹ máa ń betray náà ni èmi náà máa ń wo gbogbo fíìmù yín especially bá ti ní ṣe pẹ̀lú owó ẹ ń lọ nìyẹn lẹ nísìnyìí báyìí nísìnyí ẹ ti gba owó ẹ ti ṣèdí mìírín ẹ ní ìdẹ o àgbàlagbà ní sà ó yẹ kẹ́ ẹ rò dáadáa kẹ́ tó wá tẹ̀dárù nǹkan báyẹn níta ó yẹ kẹ́ ẹ rò dáadáa. And then àwa èèyàn náà àwa fáǹsì náà ètàn dálẹ̀ náà pọ̀ kí ni kò tẹ̀ máa ń yẹ mí lẹ́nu tí Iyabo Ojo bá post gbogbo àwọn fans àmà hail agílẹ̀ máa fi rí àwọn ṣàṣàyàn tó máa sọ pé àbá tó máa ronú pé àbá bàbá ìlú ṣe rí tí Yomi Fabiyi bá post àmà máa ráwọn fans dáhùn àmà hail. The funniest thing even our bloggers gbọ́bẹ̀ yín ṣe fún wọn nìyẹn. The funniest thing is that gbogbo ẹ̀yin tẹ́ lọ hail Iyabo Ojo yìí ẹ̀yin náà lè tún hail Yomi Fabiyi. Because at a time èmi padà fẹ́ ṣe fídíò gba ìbọn tó pé kò need àwọn nǹkan kan wà jẹ́ pé tó bá ti tòṣò èèyàn ní sọ. Ìgbà tí bàbá láti jáde gbà yẹn tó sọ kíní kan ọmọ àbú bàbá yìí títí o gbogbo express orí wọn náà fi bú wọn tán kò sí èbú tí wọn bàbá yìí má tẹ má gbọ́ èbú mi bá máa rẹ́rìn èmi làwọn èèyàn ní mò ń bú yàn àjẹ́ mo ṣe ń ṣe rìázà ni. Lẹ́yìn yẹn Mr. Election tún bọ́ta Mr. Election tún àwọn náà try láti sọ̀rọ̀ ṣe lọ́kàn àṣùgbà tá tún rí mistake nínú nǹkan tí Mr. Election sọ kí wá la wá fẹ́. Ìgbà tí bàbá láti jáde ẹni kí lóde tó bọ́ta kìnìkan ìgbádá gudu ni nígbà tó tún yá anybody ò fẹ́ bọ́ta mọ́. Bàbá Ẹlẹ́mọ̀ṣọ́ Mr. Yellow àwọn náà tún bọ́ta pé káwọn náà kó má dà pé bóyá kíní ẹ tún bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n tún mú point jáde nìkan tí bàbá Election sọ náà bàbá Election sọ báyìí bàbá Election sọ tọ̀hún kí ló dé
àwọn èèyàn gan nǹkan tá ń dálẹ̀ pọ̀. That is why tó jẹ́ pé ẹni tó bá ti jẹ́ kó máa ṣe òun ní pé máa jó lọ mọ̀ wẹ̀ yẹn máa ṣe lọ bírú ọ̀rọ̀ ìtàn àǹtí Ìyábọ̀ máa ṣe lọ máa ṣe gbá kan lọ àwọn èèyàn lè tìyàn pa. Kí lẹ wá fẹ́ gangan gbà tí wọn jáde kan address ọ̀rọ̀ ẹni wọn jáde wọ́n tún wá jáde ẹ tún sọ dogun. Anyway, it is well. A máa fi ọmọ máa búra wa lé orí kìíní. Ẹ jọ̀ọ́ gbogbo àwa tá bá ń fi àwọn ọmọ máa ṣe pé gbogbo àwa bloggers ẹ̀yin mọ́ ìmí gbogbo ẹ̀yin mọ́ ìmí ẹ̀yin dádì mi normal ìjà máa wà normal nǹkan máa dàrú kó tó látúntò bọ́ ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ jọ̀ọ́ ẹ má wò pọ́mọ kékeré ló ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa yọ àwọn ọmọ wa kúrò ẹ má gbàgbé àmángẹ́lì tó ń kọjá àdẹ̀mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ jọ̀ọ́ jẹ́ ká máa yọ àwọn ọmọ wa kúrò ní gbogbo nǹkan tá bá ń ṣe online èpè lọ́tún èpè lósì ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa yọ àwọn ọmọ wa kúrò nǹkan kò ní ṣe wá kò ní ṣe àwọn ọmọ wa like seriously tí má ti ń wo àwọn fídíò mi mo máa ń try láti máa wò pé ó má dà pé wọ́n fi nǹkan kàn mí lọ́kàn pé ẹ jọ̀ọ́ Ọlọ́run á wà pẹ̀lú Ọlọ́run á ràn wá lọ́wọ́ nífa bẹ́ẹ̀ jóná dẹ̀ ní ṣe lásán àwọn ọmọ náà àwa náà láì ṣe máa jèrè wọn kó lè dáná ní gbogbo wa ń ṣe èèyàn tó dẹ̀ fi tiẹ̀ tó ń gbọ́ tẹ̀lé lọ́nà àwọn àgbọ̀ tiẹ̀ dẹ̀ ní ṣiṣẹ́ jẹ̀bi ẹ ṣe gan ni mo dúpẹ́ nǹkan tó ń fẹ́ sọ náà pọ̀ àwọn nǹkan tó ń fẹ́ sọ náà nìyẹn ẹ dẹ̀ má wò pé àìbọlé léyìí tí wá ta lẹ́nu léyìí tó ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ opinion mi lórí ìwò nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn dẹ̀ ń pé ká tún fi yéra wa instead of pé bóyá eléyìí ṣẹlẹ̀ àwa bọ́ta àwa bu yín àwa bú tọ̀hún ká ṣe ní tùbí nùbí Ọlọ́run adé wà pẹ̀lú Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ ṣe gan ni o lẹ́ẹ̀kan sí Olúwafúnmiláyọ̀ Abọ́sẹ̀dé Justina ni ó ń sọ̀rọ̀ lórí page wa Naija Today lórí IG page wa náà Naija Today then YouTube wa ẹ bá wa subscribe sí then lórí nǹkan tí mo sọ tẹ bá ní nǹkan tẹ fẹ́ fi kún abẹ́ ní nǹkan tẹ fẹ́ kaba yín polówó ọ̀bóyẹ ní nǹkan tí ó jẹ́ challenges tẹ́ ń face tẹ́ fẹ́ fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ọ̀bóyẹ ní àmọ̀ràn tẹ́ fẹ́ gbà wá ọ̀bóyẹ ní nǹkan kan ọ̀bóyẹ ní ọjà kan tẹ́ ń tà tẹ́ fẹ́ kaba yín polówó ẹ̀ ọ̀bóyẹ ní career kan tẹ́ gbé láti tẹ́ fẹ́ kaba yín broadcast ẹ kàn sí wa ẹ fún wa ní message nínú DM wa gbogbo ẹ̀rẹ̀ ló máa já sáyọ̀ ẹ ṣe gan ni bó ṣe ń lọ lẹ́tọ̀ ètò ni bó ṣe ń lọ ẹ káàbọ̀.